All about our precious king, Ajoke Dominion Aliat. Every 8th of May, it's your birthday. Happy birthday to you. Ǹlẹ́ o, Àjọkẹ́ ọmọ ọlọ́jọ́ ìbí òní, òpó tẹ́nìkan ò lè fọwọ́ pa ìràwọ̀ ọjọ́ ọ̀la tẹ́nìkan ò lè rí ìdí rẹ̀. Mo kí ọ káàbọ̀ sínú ọdún tuntun rẹ lónìí, ó pọ́dún méjì lónìí, wàá ṣọ̀pọ̀lọpọ̀ lókè ìpìlágbá Olódùmarè ní bá wọn pọ́njú kú ògbé tí mo rí fún ọ ni. Mo gbọ́ ò, ìyá rẹ̀ abiyamọ tòótọ́ ló pè mí lónìí, ó pè mí lọ́jọ́ ìbí rẹ̀ pé kí n kí ọ kéèké, ó ní ọmọ òun ìdùnnú òun àrídùnnú òun ní gbogbo ìgbàlẹ́ àti ọmọ lọ́jọ́ ìbí òní. Ó pọ́ pọ́dún méjì lónìí pé wà tẹ̀rẹ̀ látẹ̀pẹ́ ò wà gbogbo ní gbogbo tirigbó wà gbogbo ní gbogbo tirigbó ò ní pọ́njú lọ ipò ìjọsìn nígbà ọlọ́wọ́ òun láṣìṣe Olódùmarè bó ti mọ̀ rí fún ọ nìyẹn. Àjọkẹ́ ọmọ lọ́jọ́ ìbí òní mo ṣe bí wo lọ́dọ̀ ọba ní baba tó bí ọlọ́mọ bẹ́ẹ̀ Ẹ̀gbá nílùú ìyá tó bí ọlọ́mọ. Ìyá rẹ̀ lọ́mọ Ẹ̀gbá Lísàbí Àgbàkàlà àwọn lọ́mọ eríjì ogún ọlá àríjì ògùn lójú ogun. Àjọgbẹ̀rú májò gbẹ̀kọ́ ló ń pè wọ́n torí pé orílẹ̀ sí ni ẹ̀kọ́ kì í sì nìyẹn kò wá sóhun tó ń ṣe ní mẹ́kàtọ̀ kì í ṣe lẹ́gbàá léwu ó mú mi sẹ́mùsẹ́mù bẹ́ẹ̀ làwọn mú mi odò wọ́n ń gòkè àràbà bẹ́ẹ̀ làwọn ń gòkè Olúmọ mọ́ gbọ́ Ẹ̀gbá méjì wà kí ń jara wọn níyọ̀ tí kan bá pé báyìí sí ìkejì ní bá wà ní bẹ́ẹ̀ náà kí wọ́n lè yà tó bí ọlọ́mọ. Bàbá rẹ̀ lọ́mọ Ìwó lódò ọba Atẹnigbọlá Atẹnigbọrẹ Ìwó tí ò ní lẹ̀kùn bẹ́ẹ̀ lọ ní kọ́kọ́rọ́ ẹ̀rọ ẹgbẹ́ lọ fi torí bàbá tó bí ọlọ́mọ Ìwó tí dẹrẹ́ pè tẹnu rẹ̀ kákò tó jẹ́rẹ́ màjá mọ́ bí Ìwó gbé gbà lọ. Ẹ̀yin lọmọ lọ́yà tí sọ́kẹ̀kẹ́ ọmọ olúgbọ́n àgbé ọmọ gba ìyà àgbé ní ìwọ̀n kí ń gbowó làlọ́wọ́ bàbá tó bí lọ́mọ ẹni bá gbowó làlọ́wọ́ bàbá tó bí lọ́mọ pẹ́rẹ́gẹ́dẹ́ abiyamọ àgbé olùwọ́ lọ́wọ́ wá gbọ́ ò bó ṣe wá pọ́dún méjì lónìí báyìí wà wá dàgbà nínú ọgbọ́n wà dàgbà nínú mọ̀ wà dàgbà nínú òye mọ́ gbọ́ àsìkò tó wá ṣọjọ́ ìbí rẹ̀ yìí yóò sọ àwọn òbí rẹ̀ sí rẹ̀ àwọn òbí rẹ̀ sì ní mọ̀ nínú ìbànújẹ́ wọn ní mọ̀ nínú ọ̀pọ̀ bó ti mọ̀ rí fún ọ nìyí. Continue to grow in wisdom, knowledge and understanding. Happy birthday to you once again.